My 12 finest. Are you ready now? La Crown, baby. Are you ready? DJ. If you are here. Yes. La Crown. Hey. I think we have fun now. Ti ba fun ra isto ba do mi si bo se ma je ni yen. To ba ti ko to ba ti je a je pe bi o pa ni yen. But ti ba gba emu ti mo ka emu kan na ti o ti ba je ni yen. All because I'm so fly, ko ma mi pe mo ti da je ni yen. Because me la ti ki to taga won ta mi to gather mo gun wa ni taga mo so mo di maka emi ti kula da mo se ti le father. Mo ti wa o brother. Mo wa yi ka lati play bi omo Jesus wa to se fe ri zoom. Awon ta mi useless kan wa fi bi ajolo perfume. O ta ti boss. Oju ti deti. Aru kwata I will go say plenty so galaxa are you good to go ta ba fun ko di po mo re fun o so ni so le mo o se mi sta ju ti let's go go ai de da pana ai ti my job close na go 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 let's go to la la go yo sabe o se wa ti mi sta say me o ja ti bo Oju ti deti, ko ti mu bẹ ẹrun kwacha. Awọn bo ṣe plenty, chocolate. Ayo ko tun go. Tọ́bọ̀ fa ko dà pọ̀ mọ́ rẹ̀ fún mi. Ọmọ lọ́jà ni mo lọ ti lọ́jà. Ojú mi ti jẹ́ kí lo fi gùn lọ́jà. Kò tó jà yìí ti jẹ́ kí máa lọ bí rọ́bà. Ọmọ lọ́jà ni mo lọ ti lọ́jà. Ojú mi ti jẹ́ kí lo fi gùn lọ́jà. Kò tó jà yìí ti jẹ́ kí máa ṣe mí sọ́kọ́. Ó ṣe jẹ́ bẹ́ẹ̀. All right, now that's La Crown. A round of applause for this guy. A round of applause. Okay.